Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí nílẹ̀ yìí àti lókè òkun. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ewé tí ẹ̀ ń wò níwájú mi yìí, òun ni àwa ń pè ní ṣàgéré. Mi ò mọ orúkọ tí ẹ̀yin ń pè lọ́dọ̀ yín. Ṣàgéré làwa ń pè. Ṣàgéré. Bẹ́ẹ̀ tí ń wò ó, ìwúlò rẹ̀ pọ̀ lóríṣiríṣi. Ó wúlò lóríṣiríṣi. Ọ̀pọ̀ oríṣiríṣi ọ̀nà la máa ń lò ó sí. Ṣùgbọ́n ọ̀nà kan gbòógì táwa ń lò ó fún bí ni akọ̀yà. Àwọn ọdẹ aṣọ́gbó ló máa ń sábà lò ó jù nítorí iṣẹ́ tó lágbára la fi ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ń wo ewé yìí, a máa fi ń ṣe ìgbàdí. Tí ọ̀tá bá dé, tọ́nà dí, tó kù bí èèyàn ṣe máa sá mọ́ wọn lọ́wọ́. Tá bá ti yọ ìgbàdí tá là á mọ́lẹ̀, ìgbàdí yìí á paradà á di ejò. Tí a bá fẹ́ kí ejò yẹn máa gbèjà wa, pé kó máa bu àwọn ọ̀tá wa jẹ, a ó fi abẹ́rẹ́ ẹyọ kan sí ọ̀ká lẹ́nu. Ẹ jẹ́ kí n ṣàlàyé bí a ṣe fẹ́ ṣe. A ó lọ wá orí ọ̀ká kan tútù tán ṣẹ̀ṣẹ̀ pa àti àṣẹ rẹ̀. A ó fi hóró ilá méjì tàbí mẹ́ta sí lẹ́nu. Tá bá fẹ́ kí ejò náà máa bù yàn jẹ, kó máa ṣáyàn jẹ, a fi abẹ́rẹ́ sí lẹ́nu, oró la fi sí. Ẹni tó bá ṣá jẹ, ọ̀run làlà, kò nẹ́rọ̀. Tá ò bá fẹ́ kí ó máa bù yàn jẹ, a ò ní fi abẹ́rẹ́ sí lẹ́nu, hóró ilá lásán la fi sí. Ìyẹn ni pé a kò fẹ́ máa fi ṣẹ̀rù bà yàn àbí a fẹ́ máa fi pa idán ejò. A ó rí orí ọ̀ká yẹn mọ́lẹ̀. Ẹ má gbàgbé pé a ti fi hóró ilá sí, hóró ilá méjì tàbí mẹ́ta sí. A dẹ̀ ti fi abẹ́rẹ́ sí lẹ́nu ká tó rì í mọ́lẹ̀. Tó bá pẹ́, hóró ilá tá fi sẹ́nu ọ̀ká yẹn á hù jáde. Tó bá ti hù jáde, à á fi lẹ̀ kí igi yẹn tóbi díẹ̀, á wá hú, á gun, á wá lọ rán ní àwọ̀ funfun, ìgbàdí funfun. Ewé tẹ́ ń wò wájú mi yìí, ewé yìí la ó wá gbó tá fi rẹ ìgbàdí yìí fún ọjọ́ mẹ́rìndínlógún. Lẹ́yìn ọjọ́ mẹ́rìndínlógún, ó ti d'òòṣà. Ẹ máa fi sídìí. Tí ìjàmbá bá dé tàbí ó di gìrì ibi tí ọmọkùnrin fẹ́ gbà, pé ọ̀tá wà níwájú, ọ̀tá wà lẹ́yìn, ẹ tú ìgbàdí yìí nídìí, ẹ là á mọ́lẹ̀ pẹ̀lú àṣẹ Olódùmarè, á paradà, á di ejò. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Tá bá fẹ́ kó di ìgbàdí padà, bóyá ní ìgbà tí àwọn ọ̀tá bá ti sá lọ tán, á bu iyẹ̀pẹ̀, á da ìlú ejò yìí lára, á di ìgbàdí, á fi nǹkan wa sídìí padà. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ ṣe. Ẹ má gbàgbé láti fi àdúrà ránṣẹ́ sí mi nítorí pé ẹ ní ṣe kẹ́ kábàámọ̀. Ó di dandan. Bá ṣe ń ṣe, mo ti ṣe fún àwọn èèyàn, ṣùgbọ́n mi ò kàn ń ṣe fún àwọn èèyàn ṣá. Àwọn tó jẹ́ akíkanjú, ọdẹ àbí àwọn OPC àbí Àgbẹ́kọ̀yà, àwọn tó jẹ́ bí alágbára tí iṣẹ́ wọn le, tó ń kojú àwọn ọ̀tá, àwọn ni mo máa ń ṣe fún. Á jẹ́ fún yín. Orúkọ mi kò yí padà. Ọláwálé ọmọ Ewéjẹ́. Ó tún dìgbà kan ná. Ṣùgbọ́n
kó tó dìgbà kan, ẹ má gbàgbé láti share, comment ẹ dẹ̀ follow mi nítorí àwọn àkọ̀tun iṣẹ́ tó ń bọ̀. Ire o.